afẹ́fẹ́ sí ilé ọ̀pọ̀ bàtà o. Iná olójú kòkòrò lójú bá nílé ẹ̀rọ lọ́wọ́. Lọ́dọ̀ àgọ́. Mo fẹ́ kẹ́ bá mi sọ fún gbogbo ọmọ ayé wípé èmi àdó ìjàmọ́ ọmọ gbélé padà ogun kan dídé o láti wá bẹ̀rẹ̀ ogun. Àpèjọ́gun má bẹ̀rù. Lọ́wọ́ bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ náà ló jábàálẹ̀ mi. Bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́. Tó o sì lọ́kùnrin mi ò ní jábàálẹ̀ mi àfiwọ́ nìkan. Ìwọ sọ pé èmi jábàálẹ̀ abálẹ̀ wọ́n pẹ̀ yìí o abálẹ̀ wọ́n pẹ̀ yìí o kí ló ń gbé mo ṣe ó ṣe dùgbọ́. Ayé yín ò ní dà. Ikú ń bẹ lórí ọmọ Mo náà. dáhùn bàbá ẹ̀ sànú mi ẹ̀ méjì lé náà tuntun. Bàbá ẹ̀ dákun ẹ̀ méjì ó kó ẹgbà. Adìẹ wa ń làágùn. N ò gbọ́ tó wí adìẹ yín ṣe kí ni ẹ bá fẹ́ pòwe ni parí rẹ̀. Ìyẹ́ rẹ̀ ní ìjẹ́. Ìyẹn ni ò jẹ́ ẹ mọ̀. Adéṣẹ́wà kọ̀ mí tó sunkún láti oníjọ́lá oníkókù tó gbòógì. Ṣé o mọ̀ wípé owó wo lọ́ọ̀ mi ni? Ó dàbí elédùà ọlọ́kàn rẹ̀ lẹ́yìn kábíyèsí ìwọ ló ti kù. Kó yá ṣe ṣe ní kábèsí. Kó ṣe ṣe ní kábèsí. Kábèsí ẹ wá àwọn tẹ́ bá rán lọ́nu gbó tí ó lọ lọ bá ń gbọ́ ọmọ tẹ̀mí wá. Kábíyèsí àbí káyìn náà fà pẹ̀lẹ́ bàbá yín dẹ̀ tẹ̀lé wọn lọ. Kọ́ríkọ́ dìde èrùkàlẹ̀ ẹ dìde ìrókò ẹ dìde àràbà ẹ dìde gbogbo gígbó ẹ dìde kí ló dé èmi ni mò ń pè yín. Èmi àgùntàn sẹ́gun láyé ẹ̀mọ́rin kó dànẹ́rú èmi ajá pàtẹ́ ẹrú ogun fífẹ́ lọ́gbọ̀lọ́gbọ̀ kí n tó jọba ni wọ́n ti jẹ ogun mo tún jọba tó mo tún jẹ ogun. Olúwa mi gbọ́dọ̀ wá fún díjú yìí. kaba kí n tó ya ọkàn kó o ti lọ o ti dé. Èmi ká iná kásá iná tí gbó òkòkò ti dùn gbárí ẹ̀rí ẹ̀wọ́ sà. Àgbè lọ fá omi ọ̀dànù. Torí mo sọ fún ọmọ kékeré. Kò wá yọ ni kankan lè wé lọ́jọ́ wà lè rí náà ilé ọ̀fà ọ̀nà ọ̀fà oníṣòwò àràbà ọjọ́ náà bá ti wọ́n lọ yẹ ayọ̀ ọjọ́ náà làwọn lọ níwọ̀ ẹ̀wọ̀ ọwọ́ náà wà lọ́wọ́ Irúgbìn ní Sàgé ló kọ́ tá a pè sọ̀nà. Ẹgbẹ́ olúkọ̀ lórúkọ àwọn ìyá mi. Àwọn náà mímí là pàdé níbi tí o ti sẹ́rí tí o ti sínú tẹ́lifù títa lẹ́gbẹ̀rún. Ọ̀rẹ́ mi là mọ́ máa gbẹ̀rẹ̀ ìbò. Wọ́n lè kú títa lẹ́gbẹ̀rún yìí kọ́. Wọ́n lé ayé àwọn lọ. Ní kí ló bá lọ́ bá ṣe fún àbẹ́ bá fẹ́ nípa.